Baba mi o, baba mi o, eru jeje arugbo ojo, to fojojumo gbosuba kari laye. Is the only fair oko mi, iwo ni igi ariyo mi. Is the only fair oko mi o, iwo ni igi ariyo mi o. Oluwa gbohun mi, Oluwa gbohun mi, Oluwa gbohun mi o je ki eti re te si ohun ebe mi. O tobi ni baba o mo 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 ri gbo poju o tobi lo ba o ju gbogbo baye lo e jare baba mi o baba mi o eru jeje arugbo ojo to fojojumo gbosuba kari laye o Gbanigbani lọ́jọ́ ogúnlé, ògbèjà kẹ́rù ó gbóníjà. Nígbí ni kí awúwo bí àtẹ ẹlẹ́kẹ, bàbá mi tó wúwo jàtẹ ẹlẹ́kẹ lọ. Gbogbo ìdílé jẹ́sì Ọlọ́run lánàá, Ọlọ́run lónìí, Ọlọ́run títí ayé, ayé àìnípẹ́kun. Gbogbo wa pátápátá gbogbo ìràwọ̀ forí balẹ̀ fún ọ. Wọ́n sọ pé ìwọ lọ bá. Wọ́n sọ pé ìwọ lọ bá Ọlọ́run ti olórogún, bàbá mi tí kò lọ bàkan, gbogbo ìdílé jẹ́sì Ọlọ́run tó ń jẹ́ èmi ni bàbá mi o, bàbá mi o, ẹrù jẹjẹ, arúgbó ọjọ́, tó fojoojúmọ́ bòṣùbà kárí láyé.